Jazakumullahu khairan. So nínú àwọn tí wọ́n máa ń follow class online ni wọ́n béèrè question yìí. Ìgbà tí ẹ dáhùn ìbéèrè lóṣù tó kọjá nípa pé téèyàn bá fẹ́ rajà lọ́wọ́ èèyàn on credit àbí èèyàn fẹ́ dà gẹ́gẹ́ bí agent téèyàn bẹ́ẹ̀ nìkan tajà. Pé téèyàn bá ti agree pẹ̀lú ẹni yẹn ní profit òun náà ni ó máa jẹ́ téèyàn. Èèyàn gbọ́dọ̀ make hidden profit. So ẹnìyẹn wá béèrè wípé tí ẹni tó bá fẹ́ rajà wá bá wọn for a particular product táwọn ò sí ní nígbà tẹ́nìyẹn fi wá wà wọ́n fún ẹnìyẹn ní price pé iye báyìí ni yóò cost yín láti rà lọ́wọ́ mi ẹnìyẹn sì gbà bẹ́ẹ̀ ṣé àwọn lè lọ bá ara product yẹn káwọn fi profit àwọn lé lórí. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Mo rò pé a ti gbọ́ béèrè lórí ọjọ́ ti lọ. Ǹjẹ́ èèyàn lè pé price kan fún ẹni ó fẹ́ ra ọjà lápèjúwe pé ǹtẹ́ béèrè yìí o 10,000 naira ni o wọ́n sì ti agree lórí bẹ́ẹ̀ nígbà tó wọ́n á pẹ̀yìn dàtán Absalam yọ́ lọ fi kò lè fèrè tí ẹ̀kún mọ́ kò ti dákọ price fún ok kò tí ìmẹ̀lò wọ́n ń ta ọkàn pé ọkàn fojú dá àbí bọ́yá yé ta ara láàsì tó pé á yọ́nà yí tó 10,000 naira o bọ́yá kọ̀ wá tó 10,000 tọ́rà tọ́fà béèrè rẹ̀ gẹ́gbí mo ti sàlàyé fún yín ẹ̀yin ní kẹ́ mọ́ owó tẹ́ẹ̀sì gbogbo èyí tó bá jẹ́ pé mo rán ọ gbọ́dọ̀ jèrè secret mo rán ọ ìmọ̀ bọ́yá mo sọ débẹ̀ fún yàbí ìsọ débẹ̀ ní ti torí pé mo rán ọ 10,000 ló pé fún bọ́ bá di 11,000 náà lọ padà lọ bá pé ìdí mo bá yín ra ó ti di ìdí ń jẹ́ mọ́ wọ́n rán mi nù mo rò bó ti yé pé 10,000 ní ọ ra kìíní yóò ọwá padà débẹ̀ wọ́n ló di 12,000 sí wọ́n ló mú 2,000 lápò rẹ̀ àbọ́ lọ bá gbé àbọ́ fóònù ẹ̀pẹ́tọ̀ ọ̀sẹ́ ẹ̀fẹ́ àbẹ́ ẹ̀fẹ́ mọ́ wọ́n ló ti wọ́n o Islam ọ̀fà ìgbàgbò sí nígbò ti ṣe pé ọ padà lọ bá bọ́bá wọ́n o bọ́bá dẹ̀ náà ọgbọ̀dọ̀ padà lọ bá o pé sẹ́ngì yìí ni o 10,000 tí mo gbà wọn nígbà tí mo débẹ̀ 9 ni mo padà bá o bọ́bá lóhun gbọ́ alhamdulillah èyí ń la pè ní wàkálà agency ní Yorùbá ní pé kíni wọ́n rán mi a sì mọ́yá mo wí fún ìjọ́ náà pé agency náà ò sì necessary lè kọjọ́ fẹ́ kódò lè wá bílì rẹ̀ gbé owó rìnṣẹ́ tèmi náà o yẹ bá ilẹ̀ ẹ̀sàn àmọ́ ọgbọ́dọ̀ haidi kankan àìhaidi kankan bọ́ bá jẹ́ wàkálà o wọ́n rán mi torí pé ọ̀nà méjì nígbà ṣiṣẹ́ bó ti rán ọ̀hun tó bá lé ọ padà lọ bá gbé ẹmù yẹ báyìí sí wá o bí ọba tó yẹ náà gbọ́dọ̀ dá ní tó kù ní owó rẹ̀ ọgbọ́dọ̀ sí kíní ọgbọ́dọ̀ dá padà fún ọ̀nà kejì tẹ́ fi wá lè ṣe ní ẹ̀bá ti mọ̀ pé bísínẹ́sì lòun ṣe wọn ọ̀gbá kẹ́nìkan ọmọ rán òun ṣẹ́ pé mìíràn ṣe bísínẹ́sì ní ọ̀rọ̀ ẹran mẹ́kọ́ ọ wà mọ̀ implication rẹ̀ kí ni implication rẹ̀ 10,000 naira ni yọ́ náà ọwá ní mo ti agree offer and acceptance nínú sharia once tí offer bá ti meet acceptance ẹ ti tajà kọ́lá bó tí deliver ṣẹgbọ́mí 10,000 ní kíní yóò ẹgbà ọ̀tẹ̀mí lọ́rùn àìtí ìwà fún lọ́jọ́ òmí ní kò tí ìta kíní kò tí ìta ọjà kí n yọ kọba àtún yé níjọ́ kejì bọ́ bá tètè deliver ọjà rẹ̀ kí ni ó sìn ọ́ ọjà ni ó sìn àbówó ọjà ni ó sìn ọ́ ọ̀jẹ́ lówó ọjà lọ jẹ́ ya ẹ̀ sì mú kíní wá mọ́ tó bá ti wá mọ̀ bẹ́ẹ̀ pé bísínẹ́sì ló ń ṣe jẹ́ ọ́ dá olójú tó kó ti price o implication o
tòrò lè máa kóòtì price méjì fún kíni fún item ẹyọ kan wọ́n náà ló ní 10,000 ní tó wá lọ tún dé tó ló di 12,000 ó lè yarí pé rárá o iye tẹ́ lọ pé yín ni mo ti ṣe kíni ni mo ti san ẹ̀lọ wá wá jẹ́ bá ti rí o ní ti torí tó jọ jẹ́ bẹ́ẹ̀ ni pé sẹ́rùn kí n gbà tàbí sàlámì náà bèèrè ó lẹ́ni wọn ò tí ṣọ́ bóyá 10 ní bóyá kò ní tó 10 bóyá èyí ò ní ó fún ọ ní opportunity bí ọba tó 10 kọ dà yóò kù sí àpò torí pé ẹ ti dúnadúrà iye tó tẹ́ ọlọ́run lọ́lọ́ ta èyí sì ṣe dandan kọ́ ta ọjà níye tí ọ̀rá mo rò póyé ọba àrajà ní 5,000 kọ́lọ̀ sí bọ́ rí ẹnìkan bóyá bí àpá Aisha tó lówó ní ṣe kí n ta 10,000 ó ní ọya kò burú nù ṣẹ̀rí ọgbọ́n bá ti dọ́gbọ́n tó parọ́ tí ò sí ń bẹ̀ tó ní bẹ́ẹ̀ ọ̀nà máa ń kìlọ̀ fáwọn èèyàn pé kò sí gbèdéke èrè téèyàn máa jẹ nù ṣẹ̀rí àwọn kò sí gíní kò sí limit 10% ní 20 ní kọ́dà bọ́ bá lè jèrè 100% sáti má parọ́ má sọ fún wọn pé ẹ bá ti fọ́lẹ̀ kan báyìí ọ̀sìmọ̀ kó nídi wọn fọ́lẹ̀ mẹ́ta so ti clear láwọn ẹ̀yin ní kẹ́ mọ̀ irú contract àárín yín tó bá ṣe pé àgbọ́yé ẹ̀yin méjèèjì ní pé wọ́n rán mi ní implication rẹ̀ nù bó bá pé àgbọ́yé ẹ̀yin méjèèjì ní pé iye tó pè rẹ̀ ló ti dákọ̀ mo sì ti sanwó fún ìyẹn ni pé ó wà entitled sí tó bá lé yóò sì wà responsible fún tó bá dí bó bá padà dọ́jà nísìnyí ọlọ́njẹ́ jì sí lánàá ṣe gbọ́ pé ilé epo fowó kún epo wọn kẹ́nìkan ó ti gba owó epo ọgbówó 20 litres bóyá rò pé wọ́n sáré lọ rà lọ́dọ̀ tó tà ní 7 kí ni wọ́n tà fún àjẹta ó sì débẹ̀ lánàá torí mi náà rí epo lánàá ni o mo ní èyí sí ti yí kí ní yìí ní aláàrọ̀ ilẹ̀ làwọn yìí epo jẹ wọ́n ẹni ọba ti wá gba owó kalẹ̀ tó ti fọkàn sí pé wọ́n kàn rà ní 770 lọ́dọ̀ Total àbí Matrix wọ́n sì lọ tà ní 800 fún wọn ní village nígbàtí wò lè wá gbòrò tó wá dé ilé epo lónìí wọ́n lè kó di 8 kí wọ́n tà ní 860 ó yí wọ́nù wọ́n lọ́wọ́ wá sí orí ẹ̀ torí pé ṣẹ̀rí èèyàn nìkan jẹ́ ìjọ wọn já wálẹ̀ tí wọ́n ń tà ní 900 tọ́ọ̀kan ti gba 1000 pé wọ́n ló jẹ́rẹ̀ 100 naira àbí ọwá débẹ̀ wọ́n bá ló ti dé 800 ọdá lójúkọ́ ọdá yóò kó àpò ní o ìjọ bá fi lè mú ọlẹ́tọ̀ ọmọ dá géènì àpò ọgbọ̀nà rẹ̀ bí àti bí à lọ́ọ̀sì náà jíṣẹ̀rí àwọn wínú wallahu ta'ala a'lam